gbogbo ọmọ Nàìjíríà ẹ kú àsìkò yìí, ẹ kú ìfaradà. Tí ẹ bá ti rí iṣẹ́ wa, ẹ bá wa follow wa, ẹ bá wa comment, ẹ bá wa like ẹ̀. Ọ̀rọ̀ nípa ìjọba àpapọ̀ ni mo wá fún. Ìjọba àpapọ̀ ẹ̀ ń fa wèrè lọ́yàn. Ìdí tí mo fi sọ pé ẹ̀ ń fa wèrè lọ́yàn ni pé gbogbo àwọn àmì tí wọ́n ti ní àfẹ̀yìntì lẹ́nu iṣẹ́, ẹ fún wọn lówó wọn. Tí ẹ bá fún wọn lówó wọn, wọ́n lè lọ darapọ̀ pẹ̀lú àwọn ajínigbé tàbí pẹ̀lú àwọn ọmọ olè láti máa da Nàìjíríà láàmú. Ìgbà tí ebi bá ń pa wọ́n, tí kò sówó kan lọ́wọ́ wọn láti jẹun, tí wọ́n dẹ̀ síbì kan, ibi tí wọ́n dẹ sí yẹn wọ́n fẹ́ gbìyànjú láti lọ wo bẹ̀, tí wọ́n bá nǹkan kan bẹ̀, tí ebi ṣì ń pa wọ́n, ìwà tí ò dáa lèṣù máa gbà lọ́wọ́ wọn ṣe. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àmì tó kú sójú ogun, àwọn ìyàwó wọn ẹ tọ́jú wọn, àwọn ọmọ wọn ẹ tọ́jú wọn, ẹ má fi wọn fìyà jẹ. Iṣẹ́ ìlú ni wọ́n ṣe títí tí wọ́n fi kú sójú ogun. Ẹ má wà bámúbámú ni mo yó, àmọ́ pé ebi ń pẹ nìkan kan, ẹdìyẹ ò lè kú kádẹ́yìn ẹnu. Gbogbo àwọn tó ti ní àfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ológun, ẹ wówó fún wọn, owó mọ́nímọ́wé yẹn fún wọn, ẹ fún wọn lówó àjẹmọ́nú wọn, ẹ má jẹ wọ́n lówó, ẹ jẹ́ kí wọ́n jẹun títí dọjọ́ ogbó wọn. Ìyẹn ní Nàìjíríà náà máa fi nífọ̀kànbalẹ̀. Ìjọba àpapọ̀ ẹ má fa wèrè lọ́yàn o. Ẹ gbọ́ ti àwọn tí wọ́n ti ní ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ológun, kẹ́ ẹ fún wọn lówó. Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa comment, ẹ bá wa like ẹ̀. God bless Nigeria.